I don't care. I don't care about me. I don't care only for you. I don't care about my money. Hey, you're my baby. Mumu, let's talk about fairway. What about fairway? Oh, what is this? This is a giga. Oh, what is this? Listen. Ah. Mumu, I'm gonna report. I don't care about you. What about fairway? Ariana, Majuma Johnny. I don't mean I don't care. Run. Oh, run. You get it, man. I don't care if you're a fairway. I don't care if you're a fairway. I want to be a fairway. I'm going to be a fairway. Whoa, you're a fairway. Hey, I don't see. I'm going to be a fairway. Baba Kebe. Kini ti mo ri? Lo so fun mi pe ro ni o. Aboju mi ntan mi je. Kini tin sele laarin yi? Kilo de sese ndo won fi gbe opon ni? Yawo tutun lele. Ni kini? Kebe kebe. Emi loko. Iwo kini kan. Emi loko. Kebe kebe. Iwo lo fe tenu. E je ngboro je igba tin ti lo se ti gbo. Emi. Awa lokan. Eyi ti gbo. Baba Kebe iwo na. E ti gbo awa. Gbo aya ni mo pe ara lo du o. Emi. No so ori mi ni. Ori mi. Ti e ba si pe wo tin be lowo re ti mo nwo. So pe yi fi otito mo ni si otele mi. O to e je ngbo. Ti bo le wa kun si eje. Se ro mo. Emi re. Se ro mo ni. Ni kini? E ro mo mo ko ni wa ju to le. Mo gbe to lojo wa ju to tun. Abi bo ni baby mi. E mama tun gba mi. Water. Elele ku bai. Bile aye se ri re. Mo ni je water elele ku bai. Se bo mo se ri ni. Ah, mo ni do ko so ibadi. Se bo ni ibadi ni. Ah. Mo gbe fe bu ara bu mi. Ah, e mo para yin se ni ibadi lo to ni eko di e je ri yin. Onda. Eh, eye se ibadi. Bo le lo wa nbe. Igbe. Lo ota be lo ni eleji le si nbe. Ore da ke lo. Owo te mi lo fu nko. Owo te mi lo fu nko. Owo te mi lo fu nko. Ah. Iye mi lo. Oh, gba nkan lowo mi abi. E ke mo nda. Kilo gba. Kilo gba lowo mi. Gba lowo mi. Ojojumo ni. Ojojumo kan ni kini. Ojojumo ni. Ojojumo kan ni. Ojojumo ni so ya to mo ko yi do mo ko so mo ndu ji ya se ti so ojojumo ni. Afowo mo da so mo ta so. Baby, jaro jaro. Ma worry. Ma se ta fi na ya le ni be laja fu ya wo. O fe ko. Alpha baby. Ya sobo. Ewa. I can't like it, man.
Ado ma je sara wa. Emi o like. Eh. Mo ja ran ori mi. O like. Ben. Tu ba wa lori mi. Se igi mi ko ju si na bi ko ju si tan. Ah. Kini be la re ta ti de. Ah, ori e buru o ko wo wa mo. O ju ri o ba buru ko mo po wo wa mo. O raju mi mo ti bi lo to bi lo to ba. Bi ba te to o bi lo mo. Mo ni ru re la bu. O wa so fe mi ni ko ma je se ti mi. Awon ti mo ni ko ni. Abi waju ni ko ti o. Ah, awon ti mo tin fe go cola mo kan ni je sente na o boya awon to ba cola ma ndun wo ni awon ati ni fake o se to cola ni family ni ko le lo mu kan ni won ko ma je se ah ko le je se te ni o wo la so ro yi iwo lo lo ah iwo lo lo bo ti wa ni awon owo yo lara re o bi bo ti ah baba toju ge ya sobo baba toju ge owo la mo so wa yi ah o kan ko la ni oni kankan ya sobo